a gbọ́ ohun tó fa ìjà gan láàrin Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá. Onírúurú ọ̀rọ̀ ló ti ń lọ káàkiri nípa ohun tó fa fàǹfà láàrin Ààrẹ Bọ́lá Tinubu àti ojúgbà rẹ̀ nígbà kan rí Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, ṣùgbọ́n ohun tó wà nídìí wàhálà náà ti fojú léde báyìí. Ọdún díẹ̀ sẹ́yìn ni ìbáṣepọ̀ ọlọ́dún gbọọrọ tó wà láàrin àwọn méjèèjì dàrú. Wọn kò ṣiṣẹ́ papọ̀ lásìkò ìdìbò gómìnà Ọ̀ṣun lọ́dún 2022, bẹ́ẹ̀ ni wọn kò ṣiṣẹ́ papọ̀ níbi ìdìbò àpapọ̀ ọdún 2023. Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi orúkọ làwọn kan ti pe Arẹ́gbẹ́ṣọlá lórí ìjà yìí, bí àwọn kan ṣe sọ pé ọ̀dàlẹ̀, aláìmoore àtẹni tó ṣiṣẹ́ tako lórí rẹ̀ nítorí èrè tí kò tó nǹkan ni. Síbẹ̀ ìwádìí ti gbé onírúurú òtítọ́ jáde lórí ìtàkùrọ̀sọ ọ̀hún. Nínú èsì tí olùdámọ̀ràn lórí ètò ìròyìn fún Arẹ́gbẹ́ṣọlá, Ṣọlá Fásùrè fi dáhùn sí ọ̀rọ̀ kan tí Mayor Akínpẹ̀lú sọ nípa Arẹ́gbẹ́ṣọlá láìpẹ́ yìí, ló ti sọ pé gbòǹgbò wàhálà yìí kò sẹ́yìn bí Tinubu ṣe rò pé Arẹ́gbẹ́ṣọlá fẹ́ bá òun dupò ààrẹ. Fásùrè ṣàlàyé pé àwọn méjèèjì ni wọ́n jọ ní àǹfààní tí wọ́n jẹ nípasẹ̀ ìbáṣepọ̀ àárín wọn. Bí Arẹ́gbẹ́ṣọlá sì ṣe jẹ́ ẹni tó máa ń kó èrò jọ wà lára àwọn nǹkan tó ran ààrẹ lọ́wọ́ láti jáwé olúborí ṣáájú, lásìkò àti lẹ́yìn ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó. Èyí tó sì mú kí Tinubu fi Arẹ́gbẹ́ṣọlá ṣe kọmíṣánná nígbà náà. Ó ní bí àwọn kan ṣe fẹnu tẹ́ńbẹ́lú akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ African Democratic Congress ọ̀hún nípínlẹ̀ Ọ̀ṣun kò sẹ́yìn bí wọ́n ṣe gbàgbọ́ pé yóò yí Tinubu lágbo dáná nínú ìbò ààrẹ. Gẹ́gẹ́ bó ṣe wí, láti yànnàná ọ̀rọ̀ yìí, ìbáṣepọ̀ àárín Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu bẹ̀rẹ̀ nígbà tí Tinubu ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ òṣèlú tó sì fẹ́ dupò gẹ́gẹ́ bí aṣòfin àgbà láti ẹkùn ìdìbò ìlà oòrùn Èkó níbi ìdìbò abẹ́lé ẹgbẹ́ Social Democratic Party. Ó nílò ẹnìkan tó jẹ́ abẹnugan ní Àlímọ̀ṣọ́, àwọn kan sì darí rẹ̀ sọ́dọ̀ Arẹ́gbẹ́ṣọlá, ẹni tó rí i dájú pé ó wọlé nínú ìdìbò primary àti ìdìbò gangan. Ṣùgbọ́n nínú àìmọ̀kànmọ̀kàn, Mayor Akínpẹ̀lú tàbí ohun tó mọ̀ọ́mọ̀ ṣe dàbàrú ìtàn, ó sì pé Arẹ́gbẹ́ṣọlá ní ṣẹ̀ṣẹ̀dé nínú ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Èkó. Kì í ṣe ọ̀rọ̀ Oyètọ́lá ló dìjà àwọn méjèèjì sílẹ̀, ó kàn jẹ́ ọ̀kan lára rẹ̀ ni. Wàhálà àárín wọn kò sẹ́yìn bí Tinubu ṣe rò pé Arẹ́gbẹ́ṣọlá fẹ́ dupò ààrẹ pẹ̀lú òun. Ẹni tí òye léyìí kò báyé yóò kàn máa ṣe kábàkàbà nínú agbami àìnímọ̀ ni. Oyètọ́lá kó ipa tirẹ̀ nínú ọ̀rọ̀ yìí nípa dídàbàrú gbogbo àwọn iṣẹ́ tí Arẹ́gbẹ́ṣọlá ṣe tó sì lè kúrò nínú ẹgbẹ́. Bẹ́ẹ̀ ni Tinubu náà gbégilé gbogbo òpó tí Arẹ́gbẹ́ṣọlá ní lẹ́kọ̀ọ́ láti má ṣe jẹ́ kó rí ọmọlẹ́yìn kankan fún èròǹgbà ààrẹ tí wọ́n rò pé ó ní. Ṣùgbọ́n kò sí àyè fún pípé ẹnikẹ́ni ní ẹlẹ́tàn àti aláìlóòótọ́ lórí ohun tó fẹ́ lórí ọ̀rọ̀ òṣèlú nínú ìjọba tiwantiwa. Àwọn tí wọ́n máa ń fi ẹ̀sùn irú eléyìí kan ọmọnìkejì wọn ni Ṣóyínká sọ pé wọ́n ní ẹ̀jẹ̀ ìsìnrú lára. Lójú tiwọn, o kò láǹfààní láti tẹ̀síwájú nínú ìrìn àjò ayé rẹ mọ́ tí o bá ti ṣalábàápàdé àwọn èèyàn kan. Ìrònú ẹ̀rù lásán nìyẹn. Ọ̀rọ̀ òṣèlú ló dá wàhálà wọn sílẹ̀. Inú ìjọba àwọn ọba nìkan ni gbogbo ènìyàn ti gbọ́dọ̀ dúró ti ọba, kì í ṣe nínú ìjọba tiwantiwa. Bákan náà ni Fásùrè tún bu ẹnu àtẹ́lù bí àwọn olóṣèlú kan ṣe pé Arẹ́gbẹ́ṣọlá ní ọ̀dàlẹ̀ nítorí wàhálà àárín òun àti Tinubu. Ó ní lójú wọn ọ̀dàlẹ̀ ní ẹnikẹ́ni tí kò bá ti sí pẹ̀lú Tinubu. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì sọ nípa Fáṣọlá, Àǹbọ̀dé, Ọ̀ṣínbàjò, Ojúdù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.